حمدا لرب ذي الأنام على هذا الوقوف الختام سلاسين عاما كونغرسي في بلدي إجاب الكرام جمع الضيوف الأعزاء سلام الله عليكم. سمعنا لي من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. أدعوك فما لون وبا أترك كاتك فاس عبد الله صلى الله عليه وسلم كل ما ترى كبانك كبانك هو أتارا له عندو بدأ داتي بدأ كما كل زمان كانوا أفعله هو لوني بلو قولهم بعد أدب وخطورة طلاق أمو كوكا أتي وطين بمبي يكون سلة تكوتايا بكنا نقولول كني وعمر نابايو ti ale so fun to ko ta ti an fi le ma manager an to je pe ko ni je pe won ma ko ara won si le akoko nu adabu ba se nba mutallaqat an ti won ko sile boya afa fi oko mi ni abeni to ko obirin sile ninu eko ti islam ko pe alla yusalu zawjun limadha tallaqta e woni ki abiri lowo ko pe kini di to fi ko ìyàwó ẹlẹ wàlà tùsàlù mra àtún lè máa dàtún lèkìtì èèwọ̀ ni àìbéèrè lọ́wọ́ obìnrin pétọ́ kí ni ìdí tí wọ́n fi kọ̀ ẹ́ sílẹ̀ so kí ni wọ́n fẹ́ múlò ń bẹ̀ nínú àdíìsì anúmọ̀sá tó ti sọ pé láyáfúrẹ́kù mọ́mìnú mọ́mìnà láyáfúrẹ́kù mọ́mìnú mọ́mìnà pé àfẹ́ kí ọkùnrin kan tó jẹ́ múnudù kó fi hàn sí ìyàwó ẹ̀ pé òun kórè rẹ̀ nkàrí tàmínà àkọlùkún rọ̀dí tàbí àhàr mìnà bọ́ ọba ti ẹ̀ kórìíra ìwà kan ní ààrẹ ìmí ń bẹ́nu ẹ̀ tí wà á fẹ́ràn kò ṣe gbogbo ìwà obìnrin náà ni ò ní dáa tán kì í ṣe gbogbo ìwà kò ṣe gbogbo ọkùnrin náà ló ní ìwà tí ó fi ń dáa tán so látara bẹ́ẹ̀ ló jẹ́ pé in tí wọ́ rí tó fi kọ́lẹ̀ ó ṣe kọ́ mọ́ lè repeat mistake yẹn ní ọ̀hún yẹn mọ́ àti pé obìnrin tẹ́nìkan kọ́lẹ̀ ẹnìkan náà ni ó tún ń fẹ́ tó bá jẹ́ pé òun béèrè in tó ṣe tí wọ́n fi kọ́ àbúmọ̀bẹ̀rẹ̀ tó fi kọ́ wípé àwọn problem ti bi problem ti yóò tún máa jẹ́ another beginning yóò máa jẹ́ foundation problem kan ní ọ̀dọ̀ àti pé gbogbo ẹni tó bá jẹ́ pé afẹ́ àtúnfẹ́ ní ti fi ń dáa jù náà ni wípé ìwọ fẹ́ máa bá ló ń bá ló tiẹ̀ máa béèrè pé kí ló ṣe é tí ìwọ ẹni tà ní tiẹ̀ tó ẹ bá fẹ́ gbádùn lu obìnrin bẹ́ẹ̀ ìyẹn jẹ́ ẹ̀kọ́ kan tá a fẹ́ kí á dìmú then tá a wá sọ pé broken home separated home bàbá wa sẹ́ẹ̀d kútùbù rahimahullah kí ọlọ́run àtọ́rọ̀ kọ́ bá ní sàánú ẹ̀nu tẹ̀sírẹ̀ fídílà lè qur'an ó jẹ́ ká mọ̀ wípé tí tọkọtaya bá ti kọra wọn ilé yẹn fọ́ nìyẹn pé ilé tó fọ́ ilé tó túká ilé tó bá ti túká bíi kí ìgò kó fọ́ kó bẹ́ kò sí èso pọ̀ mọ́ kò sí rán kò sí lẹ̀ mọ́ra wọn kò sí jó papọ̀ mọ́ra wọn ó fi hàn pé ó ti bàjẹ́ nìyẹn so kọ́nà máa tọrọ kọ́ mọ́ balẹ̀ wa jẹ́ so a gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà tí a fi ní jẹ́ kí nǹkan yẹn ó ṣẹlẹ̀ kọ́nà máa tọrọ rẹ̀ ga kó sànù wa àti pé separation gbà míì ó lè mọ̀ túmọ̀ sí tọ́lák ṣùgbọ́n ó lè ṣokùnfà tọ́lák pé tí tọkọtaya bá ti fira wọn lẹ̀ for long tí wọ́n ríra wọn bóyá lẹ́yìn ọdún kan ọdún méjì oṣù mẹ́fà oṣù mẹ́wàá yóò mọ get used pẹ̀lú ẹlòmíì ara rẹ̀ ò ní ara ẹ̀ lè mọ̀ béèrè pé ó lè mọ̀ rántí ẹni ẹ̀mọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó lè papọ̀ á lead sí pé wọ́n kọra wọn sílẹ̀ at the end inú experience àti rí àwọn tó jẹ́ pé ó kó jáde so wọn láǹfààní àtijọ́ bá ara wọn gbé for bí ọ̀sẹ̀ kan ọ̀bẹ ọ̀sẹ̀ méjì lè rí ara wọn láti wọn ti fẹ́ra wọn after bíi 10 years ó jẹ́ pé wọ́n kálukú itinerant service wọ́n ń ṣe fúnra wọn kọ́ọ̀kan wà fúngbà díẹ̀ wọ́n pàpà kọra àwọn náà so àwọn nǹkan yẹn gbọ́dọ̀ gbìyànjú láti ṣàfihàn dẹ́n kí ni ewu tí ń bẹ níbi kakọrẹ nílẹ̀ àkọ́kọ́ ni pé kò fúránù nẹ́ẹ̀mà ìdẹ̀rẹ̀ ọlọ́run ká lọ́kọ ká láya téèyàn bá ti le jẹ́ pé ọ fààyè gba ìṣòro tó kojú wọn wọn ọ̀rọ̀ náà mánéjà tí wọ́n fi kọra wọn lẹ̀ inú ẹni tí ó ṣe kúfùrù nẹ́ẹ̀mà ó ṣe àìmọ̀re sí ìdẹ̀rọ̀ ọlọ́run tó lọ́n ṣe fún ìkànnì ń bẹ̀ torí pé tábáwo súrátù bákọ́ra àyà 231 ó jẹ́ ká mọ̀ pé látúnṣe kùhúnnà dìrara ẹ má ṣe fi ọwọ́ ìnira máwùn obìnrin yẹn lè tá àtàdú
Difficulty in successful child upbringing. So ki awon mejeji ki won toju omo yen ko mo yen yekoro bo ba gbe odo ya yo re koko lara iya ni won ba n to le ko lodo iya yo lack eko to e koko lara baba ni won ba n to e koko lara baba then eko n to e koko lara mejeji papo ni bi en si bara won lo yo lose ofun pe nkan bi one third ni yo mo to ba gbe odo ya one third ni mo to ba gbe odo baba bi en ba wo alternative fun pe okay ma gbe odo ya baba eyin na ma problem ma gbodo yaya e ma problem ti o ba pade ni ibe okay ma gbodo egbon baba kan ore baba kan aburo baba kan gugu en ti lu esele si no ma mo nto nba yi so e je ki o mo dagba si environment ti o mu alaafia da en to je pe gugu awon talent olohun fun ni o le develop e positively o mo nira no fi je pe baba said kutu gba ti nsoro broken home yen o lohun fi omo ti en ba toju ile broken o lohun fi wu eyin to fo to ba fo sori okuta lori ile olokuta oni te ba koko ni wulo to ba fo si ori ile ti o je pe boya ile cement ni te ba ko te ko eriko abi ori tip kan loko eriko e wa tasino re si oni be ba se to jina owo yin ni oni je ke danu te fi le slice e te fi garnish with e to fi je pada oni because ko se salejo be ni o se je pe omo ti a ba toju ni the broken home eh gbogbo e ko to ye ko ni ni arin awujo ti o ko lara aya ati baba when they are together ko ni le riko so ko ni le wulo fun awujo lo je pe awon nkan yen o se pataki then it is a manifestation of failure in crisis management eh onoma to le mo je ka fail if you dire mi ni wi pe awon soro to doju ko ohun gege bi oko gege bi aya abi gebi aya gege bi oko won o le manage won le pari e laarin ara won eni ti o le manage isoro lara enikan abi eni keji re na wa gbe ise idari awujo fun iru eni e pe is a failure to ba yan iru eni e ko je leader asaju kan ni laarin awujo eni ti o fail ni so latara we lo je pe a gbodo fail ni bi home home management bi awon ona ta gba mo manage awon isoro ba se laarin tokutanu ile agbodo ta ba ti fail nbe iru eni eni o fail ni awujo ni it may lead to psychological disorder ngba mi o le fa kori yi mo oko lowo kori yi mo yawo lowo ati ri daada ni to je pe awon kan esele ti o ti e mo ndin se mo for some time won lati mo fun na therapy kan ni to counseling orisirisi ko to di pe yo bo sipo so latara bayi lo je pe keyan o mo di eni ti o a di go igba yawo e mo ti lo mo ni ori e ti se ba kan ko mo gbon te ngba oko ti ko yen ni ko ti e ko jaranu mo nkan gugu e kan daru akiru e mo sele si wa o se pataki ki a manager then may continue to live in life of accursed and under our last anger till eternity o le teyan ba agba to ba je pe le an yan ba tuka
والخامسة أن لعنة الله عليه إن كان من الكاذبين سورة نور آية لكيجي أتلاكسن أني والخامسة أن غضب الله عليها إن كان من الصادقين يبقى تباش يبقى أكون باروني كلهم ولا أناهم وسلا أنا شيطاني كوسين تولي سومني أشيطان ملايزي كوسين تولي ريا زين تولي ما سبلي لوري أنا أبو لابي إني لانا ني بينوني كوسين تولي سومني أبو لابي أبي لابي كوسين تولي سومني هو كوين ما لا ترفي ولا أنت بينوسي أنا فريا ولا أم بينوسي أني ثامود ولا أم بينوسي أني نامروز ولا أم بينوسي أني يرو إني بيني ما بيني نو يكون تولم بينوسي تدي أجاجا تواجه يكوي أجي بي إني كودسي ني كي كانوا أمي جي ما جي بيارام so why can't we manage ourselves even to bate je pe ori yawo e ojo pe o se sina sugbon ori gba mu pe yes ni orun owo bae ko mu lorun pe o se sina don't put her in land in the cause must so di any ti o di any igbe must so ra na di any ti o di any binu slato do Olorun subhanahu wa taala on ti to aya to ba gba mu red handed pe yes o pa won lori ara won o de leleri ilo to le je ki yen sele kọlọ ma te ola riga ko sanu wa de inu e una ni children may become their parents enemy in the nearest future awon omo yen won le di ota fun awon baba ati ya yen for example iya ti o se suru lati le toju omo to ni ki ya mo ba je tori re na mo se ko lo lo ba pale mo ngbo mo wo secondary na ba lo omo wa di pe o ni fetch for himself o sa struggle ni to fi manage to be Paris secondary or law university or then to graduate o di any ti o na doctor ti ya kan ni o mo ri nbi kan a so pe iwo ya to le duro toju ngba ti o ni die no I say ama pe o graduate o ti mo pe o da accountant mo pe o di first lady so ama as a ben you pe da ko ri di mama abi omo yen na ri pe baba on lo mal handle mama on lo le ni o je ko gbele omo yen o ni feran baba yen ma ni o ti tori boya tori yawo keji to fe abi keta to fe lo se le iya kan jade omo yen o ni feran baba yen an de ni o ma koko an ni good an ni an lagba by the time ti omo yawo gan ba de o mo gbin ota yen sa ni family nu an ni feran ara won so yen se pataki ka to di mu divorce may lead to total failure in life and in the life to come olorun ba to mo je ki a fi dire mi laye atoko ataya atawon omo ti iru nkan sele si won le mo le balance mo titi won le jade laye then to ba dijo ki ama na won le mo le balance mo ni ojo ki awon to je ti an ba je bi ara won papa jiya die oko to je bi iyawo to fi ko yo jiya ni jo bi to lorun ba foriji iyawo na to je bi oko to fi ko yo jiya to ba dijo bi ni alki ambo orisisi kan ni kan e mo nbi bi ki an gbo omo ba fosun ati bebe lorisirisi gbogbo àwọn nǹkan ni mo ń jẹ́ kí àwọn ẹ̀sẹ̀ tí wọ́n fi lè jìyà níjọ kìámà ló fi máa tó ń ṣẹlẹ̀ ní àárín ara wọn then how do you cop talak báwo ni a ṣe lè jẹ́ kí talak máa ṣẹlẹ̀ ní àárín wa ànábìwá musa sallam ó ní likuli dáhìndà wa gbogbo àìsàn ló ní ìwòsàn àlìmọ̀mọ́ àlìmọ̀wà jàìlà ọmọ jàìlà o ẹni tọ́mọ̀ lọ́mọ ẹni tí ó sì mọ́ ó ní kò mọ́ inú tí ó lè jẹ́ kí ka safeku ikorense laarin tokutaya oni pe knowing and actualizing and identifying the antonyms of the potential homebreakers gbogbo nkan to ba le da igbeyawo ru ti a ba ti mo pe eleyi ni kasara fun kajina si so gbogbo n ta ka ni awon aburu ti mo awon nkan to mo n sele laarin tokutaya to mo n fa ti n fi mo n kora awon yen ta ba ti le jina si a ni course lati le pe a n divorce are ni ìyẹn jẹ́ ọ̀kan then vivid iman and piety of Allah subhanahu wa ta'ala ìní ìgbàgbọ́ tó yè koro nu Ọlọ́run ba subhanahu wa ta'ala àti ìbẹ̀rù Ọlọ́run ba ó máa ń jẹ́ kí tọkọtaya dùn síra wọn kò lẹ́yìn jẹ́ kí wọ́n kọ̀ra wọn sílẹ̀ for example kìnìún kan ló spam kanti àtètè rọmọ bí àti ìkàgbẹ́ yẹn tẹ́lòmíì fi ń kọ̀ra wọn ní ọjọ́ àìpé Ọlọ́run bá fẹ́ dìlé ọmọ fún ni bíi ti nàbílá ibrahim bíi ti nàbílá zakaria bíi ti imran àti ìyàwó rẹ yóò dìlé rẹ until gbà tíyẹn bá tó dé lẹ́fù tó lóun fún lọ́mọ ní òfun so àgbọdọ bẹ́ẹ̀ bá dẹ̀ sọ pé
arisiki lagbaja owo osan lohun fi siko si lowo aro igbesi aye re until ti akun ba de ni o tode to ba je po wa le lohun fi si until ti akun ba de ni nkan yo tode so gbogbo nti je sababi fun ta fi le tutori eko re ni abi mo kan na lo ni ona aba ta ba ti le lohun so pe wa mu yatakila je ala ma kharaja en to ba fi bere lohun ba to awon nti se le lanu atoko ataya won olohun si ona abayo fun olohun si ona rorun fun olohun si lada to po fun ati be be lo toru pe enikan bodo de wo fun awon ni give way for treaty eje ki aye gba suliu olohun kan so pe an yusliha ki an si dada sulihan ni si dada kan ni ki an satunse ni sa sekan wasulu khair ki an satunse lolori e meta olohun repeat gbolohun suliu suliu pe se atunse e fa igba to se e meta lo repeat in one verse Quran 4 verse 128 e meta olohun repeat e to mi wa en tun si ni wata taku te ba wa tun se dada te perfect gbogbo awon kan to je pe n ko se awon kan te je ki aye gba won ti pe idoti laarin atokotaya wa ta takle beru olohun ba sun atala olohun ba mo nti en se yo si san lesson to ko so latara bayi o se pataki ki a mo bi a se ma fi aye gba atunse are ni anabi amsa sala ni opolopo a so fa awon amsiki ale kan sa oja a so fa awon atokotaya pe e ma kora yin e fi order adam then quick and timely intervention ki a ri eni ba ni da soro nigba ti oro ba ti problem ba sele lan tokuta o se ko tete ba da si o se pataki ngo lohun tete da si ti arin afso ati anuwa musa sallam olohun o se tu ngba ti abakari ati umaru ti an dide si muzahara I gang I fowo so wopo laarin afso ati abakari ati aisha lati le determine nabi wa musa sallam lori pe o wole to ikanu awon orogun won so iyen ti jibril tete wa yena o tun dina awon kan yen be na ni gugu awon agbalagba an baba baba oko iyo oko ti an ba tete dide si awon kan mo tete then salatu istikhara salatu haja ka se awon nafila yen o se pataki for example ngba mi miss by mistake awon ss won le fe ra won bi ssas won o ni mo ti won fi fe ra won ti an fi de ile oko but ti ba ti tin kan si waju won kan ri pe isida kan bi as abi kan tun bi kan bi asas or aaa so olohun ba ti ola ga o se be a ri an to olohun se be fun dada to je pe won o mo ti won se fe ra won olohun de je ki won bi ss titi ti won fi se so nu re na ni kan ni mo kan de ni terapia kan gba training kan ni bi ti an ti n gbo wa si won so why is ohun na ti ba n gbo wa si yo mo lu si si awon nkan ti o fi je pe won ni le kora won so because yo ri pe todo ti ohun ti tell me bayi oju nti ohun bayi lo then ki a ma ran ti ka ma soro tutu fun re ni ka ma rakas re ni ka ma fun re ni lebun ka ma sadua fun re ni ka ma ba re ni sere gbo awon kan pata ni on then ki en ni strong determination ki en decide no emi pe obirin mo fe mi oni ko okunrin mo fe mi oni ko a ma wa bara wa yi titi ta ipade olohun ba subhanahu wa taala gbogbo awon kan yi ni o je ki tokotaya kan le pe lo ara won kan de le bara won pade olohun ba abi olohun subhanahu wa taala gbogbo awon ti n gbo oro ara won ti n gbo toko olohun ba to mo je ka se tani odi won olohun ti n gbo ta olohun mo je ka se tani odi won ni owo abi olohun subhanahu wa taala awon ti o si tun je pe ile ayi de mela abi olohun subhanahu wa taala ko ba ni ile asetani jina ni ani ara won ki olohun ba to ro ko ba ni se ile en ko kan ni ile alayo ile idunmu ile ti awon ma alabaraka ti o daju ara ti o dide mi akulu kule azasu abilakun rabbana hab lana min azwajina wa dhurriyyatina qurrata a'yun wa jum takna mama wa salamu alaykum wa rahmatullahi wa barakatuh ma mithlu kangrasil alami min al ulumi wal fuhumi wujuduhum nuru lil wara ila diyaril na'imi لأن علمهم عمليتهم لشخصهم على المرام وكيف تنكر كونغرسي على انتشار الإسلام قد فقط كونغرسي ما دام على القوام علماء